Ẹ kú dédé wòyí, ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Olólùfẹ́ yín Ọmọ́rìnsínà Ọlájàgbé ti dé yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Ọ̀tọ̀ lórìn, òun ni ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ lónìí. Ohun tí mo ṣe pè ní ọ̀tọ̀ lórìn ni wípé ìtàn ni mo fẹ́ máa kà fún wa. Mo sì máa ka ìtàn náà ní sísẹ̀ntẹ̀lé títí tí a ó fi dé òpin ìrìn àjò ìtàn náà. Ìtàn náà dá lórí ọ̀rẹ́ méjì. A lè pè ní ọ̀rẹ́ kì í ya ọ̀rẹ́. Ẹ máa bá mi ká lọ. Ọ̀rẹ́ àtàtà ni Gbèmí àti Dépò. Àwọn ọ̀rẹ́ wọ̀nyí wọ́n ń gbé pẹ̀lú àwọn òbí wọn ní ìlú Àràgbélayé. Ìyàndá ni orúkọ bàbá Gbèmí, orúkọ ìyá rẹ̀ sì ń jẹ́ Àbẹ̀ó. Bàbá Dépò a máa jẹ́ Akínwándé, orúkọ ìyá rẹ̀ ní Ọlápéjú. Ìyàndá jẹ́ ọmọ ọdún mọ́kàndínláàádọ́ta nígbà tí ìyàwó rẹ̀ jẹ́ ọmọ ọdún mẹ́tàlélógójì. Bákan náà, Akínwándé jẹ́ ọmọ ọdún mẹ́rìndínláàádọ́ta tí ìyàwó rẹ̀ náà sì jẹ́ ọmọ ọdún méjìdínlógójì. Ní ìlú Àràgbélayé, ìjọba fún gbogbo àwọn ilé kọ̀ọ̀kan tó ń bẹ níbẹ̀ ní nọ́mbà. Fún àpẹẹrẹ, nọ́mbà ti ilé Ìyàndá ní ẹ̀rìndínláàádọ́fà, nọ́mbà ilé ti Akínwándé ní àrùndínláàádọ́jọ. Ní ọdún 1955 ni ìjọba ṣètò àwọn nọ́mbà wọ̀nyí. Òbí rere ni àwọn òbí méjèèjì wọ̀nyí jẹ́, ṣùgbọ́n àwọn ọmọ méjèèjì yìí jẹ́ aláìgbọràn àti ọmọ líle. Ẹ mọ́ bá mi ká lọ títí tí a tún fi pàdé lórí ìtàn náà. Ẹ ṣeun.